iléeṣẹ́ ààrẹ wọn ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nípa gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ yorùbá ní olóyè Sunday Adeyemo, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho, lórí bó ṣe ló ń dúnkòokò mọ́ àwọn alátakò ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí iléeṣẹ́ ààrẹ tó sì ti jẹ́ kó di mọ̀ wípé àwọn ò rán Sunday Igboho ní iṣẹ́ tó ń jẹ́ o, àti pé òun nìkan ni ló ń dá iṣẹ́ tó ń jẹ́jẹ́ tí kò sì kan iléeṣẹ́ ààrẹ tàbí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sunday Igboho ń sọ tí iléeṣẹ́ ààrẹ tán yọ ọkùnrin lọ́rùn ara tiwọn pé àwọn ò lọ́wọ́ sí i? Ó mà ní fọ́nrán fídíò kan tó gba orí ẹ̀rọ ayélujára níbi tí Sunday Igboho tó ti ń kéde àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ọdún 8 ẹ̀ lórí àlééfà yóò pé, àti pé ó bá parí ọdún 8 ẹ̀ àwọn yóò tún bẹ̀rẹ̀ láti ṣe sáà kẹta sí i. Ṣùgbọ́n ètò wa di ariwo tí àwọn olóṣèlú tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí àsìkò yìí tó sì ń gbé kiri, ó ní ibi tí Sunday Igboho tó ti dúnkòokò mọ́ gbogbo àwọn orogún Tinubu pé nílẹ̀ Yorùbá o, Tinubu nìkan làwọn ọmọ Yorùbá mọ̀, àwọn náà sì ń bá lọ, àti pé kí gbogbo àwọn tó kù ká má ṣe wá polongo òpó nílẹ̀ Yorùbá, ká má ṣe gbé sàárà wọn kọjá mọ́ṣáláṣí. Ọ̀rọ̀ yìí ló mà di ariwo ńlá tí àwọn alátakò tí wọ́n faraya, tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tó tako òfin Nàìjíríà àti ẹ̀tọ́ ọmọnìyàn ó ní Sunday Igboho sọ yìí. Kódà wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ó yẹ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kó ti ránṣẹ́ pé Sunday Igboho láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ọ̀rọ̀ tó sọ yìí, nítorí pé ìdúnkòokò mọ́ ẹ̀mí ara ẹni ní irú ọ̀rọ̀ tí ó sọ náà. Látìgbà tí Sunday Igboho ti sọ̀rọ̀ yìí ní làwọn alátakò kan tó ti ń fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé iṣẹ́ ẹ̀ ní Sunday Igboho ń jẹ́. Wọ́n ní iṣẹ́ tó gbé sí Sunday Igboho tó gbé fún ìní Sunday Igboho ń ṣe, àti pé ohun tá a bá fọ́ sí fèrè ní fàrẹ́ ń fọ́ síta, èèyàn pé iṣẹ́ Tinubu náà ní Sunday Igboho ló ń jẹ́. Nígbà tọ́rọ̀ ẹ̀ ti ń jà rìnrìn, ìní ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní People's Gazette ìní ó bá ọ̀kan lára àwọn agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún amòfin Daniel Bwala, ló bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Sunday Igboho sọ èyí tó ti ń jà rìnrìn tó sì ń fẹ̀sùn ẹ̀ kan Tinubu ọ̀gá ẹ̀ ìpè òun ló rán Sunday Igboho láti máa jẹ irú iṣẹ́ bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tí Daniel Bwala sọ lórúkọ iléeṣẹ́ ààrẹ ló jẹ́ kó di mọ̀ pé àwọn ò mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ tí Sunday Igboho sọ o. Wọ́n ní àwọn onìkan ló mọ ìrìn tó gbà lérò tó fi sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn ò lọ́wọ́ sí irú ọ̀rọ̀ ìdúnkòokò mọ́ èèyàn bẹ́ẹ̀. Ó jẹ́ kó di mọ̀ pé Tinubu ò dúnkòokò mọ́ olóṣèlú kankan láti polongo òbò ní ibi tó bá wù wọ́n, àti pé bí Sunday Igboho tó bá sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ní Sunday Igboho ló sọ lọ́wọ́ ààrẹ tí kì í ṣe pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tàbí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ló gbé iṣẹ́ fún tàbí rán nírú iṣẹ́ tí ó lọ ń jẹ́ bẹ́ẹ̀ tí